Ìdùnnú ṣubú layọ̀ fún Ìyábọ̀ Òjó ní ọjọ́ Sátidé ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2025 nílùú Tanzania níbi tí Nollywood actor ní tá a mọ̀ sí Ìyábọ̀ Òjó tí ọmọ rẹ̀ Priscilla tó ti di ẹni ọkọ. Ìgbéyàwó ọ̀hún wáyé láàrin arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimmy Jukes tó jẹ́ ọmọ Tanzania. Oríire ló jẹ́ fún Ìyábọ̀ Òjó láti wà níbẹ̀ níbi nìkáì tí wọ́n ṣe lọ́jọ́ náà, níbi tí inú àwọn èèyàn ti ń dùn. Àwọn tí wọ́n lọ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Tanzania àti àwọn ará Tanzania pẹ̀lú. Ohun ayọ̀ ló jẹ́ fún àwọn òṣèré àti Ìyábọ̀ Òjó pàápàá pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ láti gbọ́ pé ọmọ rẹ̀ Priscilla ó di ẹni tá ń fà fún ọkọ ní ìlú Tanzania, èyí tó wáyé ní ọjọ́ Sátidé tó kọjá yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ìyábọ̀ Òjó yìí ni àrílójú fọ́nrán rẹ̀ tó ń ṣe àdúrà fún ọmọ rẹ̀ pé lágbára Ọlọ́run o, ilé ọkọ á san àti pẹ̀lú pé ó máa láyọ̀ nílé ọkọ náà, pé ọmọ náà kò ní jẹ́ oníjàngbọ̀n bíi tòun. Lágbára Ọlọ́run, ilé ayọ̀ ló máa jẹ́ fún ẹ. Gbogbo ohun tó bá ti ń dáwọ́ sí wọn máa yọrí sí rere. Ìwà tọkọ ẹ máa gbó, ẹ máa pẹ́, ẹ dúró, ẹ bí ọkùnrin àbíyé, ẹ bí obìnrin àbíyé. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n máa bí báyìí ẹ dúró tán wọn. Àwọn ọmọ yẹn wá dìgbà, wá dé ńlá fún yín. Inú ilé ẹ yìí bó ṣe ti wọnú ilé ẹ pẹ̀lú ìdùnnú yẹn ló máa bá kalẹ̀. Lágbára Ọlọ́run, ó wà ní kábàámọ̀ kó fọkọ, ó ní kábàámọ̀ kó fọkọ, ọkọ ẹ náà dẹ̀ ní kábàámọ̀ kó òun fẹ́ yàwó. Ayájọ́ máa tẹríba fọkọ ni, máa tẹríba fọkọ ẹ ni, wà á máa gbọ́rọ̀ sílẹ̀ ni, òun ni máa ṣàgídíde mọ́ sí. Inú ọkọ rẹ̀ pẹ̀lú dùn àti gbogbo àwọn aráàlú Tanzania tí wọ́n péjọ síbi ìgbéyàwó náà. Èrò tiwa ni pé ọmọ Ìyábọ̀ Òjó yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Priscilla ni a rí pé ó ṣeéṣe kó jẹ́ pé lẹ́yìn ìgbà tó ti fẹ́ ọkọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimmy Jukes yìí ni ó ṣeéṣe kí orúkọ rẹ̀ kó yí padà kó sì di mùsùlùmí òdodo, látàrí pé ẹni tó fẹ́ yìí ó jẹ́ mùsùlùmí òdodo tó sì jẹ́ ẹni tó mọ pàtàkì ṣíṣe ẹ̀sìn mùsùlùmí. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ìyábọ̀ Òjó jẹ́ onígbàgbọ́ òdodo pẹ̀lú ọmọ rẹ̀. Nítorí èyí, wọ́n fún ọmọ rẹ̀ ní orúkọ mùsùlùmí tí wọ́n ń pè ní Hadiza Nkabala. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló gbà láti jẹ́ mùsùlùmí tí wọ́n sì ṣe nìkáì fún ní Tanzania. Àti pẹ̀lú pé ọkọ rẹ̀ yìí ni a gbọ́ pé ó jẹ́ mùsùlùmí òdodo ní tòótọ́, tó sì jẹ́ ṣe pé ó ṣeéṣe fún gẹ́gẹ́ bí mùsùlùmí láti tẹ̀lé ìlànà márùn-ún gbòógì yìí gẹ́gẹ́ bí mùsùlùmí àti ohun tí ó ṣeéṣe kó ṣẹlẹ̀. Àkọ́kọ́ ni pé a sọ fún wa ṣáájú pé orúkọ ọmọ Ìyábọ̀ Òjó tó ń jẹ́ Priscilla náà ni wọ́n yí padà gẹ́gẹ́ bí Hadiza Nkabala lọ́jọ́ náà. Ìkejì ni pé ìgbéyàwó yìí yẹ kó wáyé gẹ́gẹ́ bí ìlànà tonígbàgbọ́. La gbọ́ pé ó wáyé ní ìlànà mùsùlùmí, wọ́n sì ṣe nìkáì tó jẹ́ ṣe pé lẹ́yìn nìkáì yìí kò sí ohun ìgbéyàwó míì tí wọ́n lè ṣe lẹ́yìn eléyìí tí ó lágbára ju eléyìí lọ nínú ìlànà mùsùlùmí. Ó wá ṣeéṣe ò kó jẹ́ pé Priscilla tí ó fẹ́ Jimmy Jukes yìí ni ó ṣeéṣe bóyá láti wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìgbéyàwó òun ìdáná nílànà ti Yorùbá. Bẹ́ẹ̀ bá gbàgbé, a rántí pé Ìyábọ̀ ló jẹ́ ọmọ Yorùbá àtàtà tí a sì gbàgbọ́ pé ilé ọmọ tó jẹ́ ìyàwó òun náà ni wọ́n ti máa ń ṣe ìgbéyàwó. Ṣùgbọ́n tá a rí ni pé ilẹ̀ Tanzania òun náà ni wọ́n lọ láti lọ gba ìdáná níbẹ̀, tó túmọ̀ sí pé ibẹ̀ ni wọ́n lọ, kò jẹ́ ṣe pé wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìdáná fífa ọmọ lọ́kọ
àbí fífi ọkọ fún aya. Ohun mìíràn tó a tún kíyèsí níbẹ̀ òun náà ni pé ọkọ arábìnrin yìí ni ó ṣeéṣe kí ó ní ìyàwó ju ẹyọ kan lọ gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí ṣe fi sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Priscilla gbà bẹ́ẹ̀ pé ìlànà mùsùlùmí òun náà ni òun yóò fi lọ́kọ tó ṣeéṣe fún ọkọ rẹ̀ láti fẹ́ ìyàwó míì lé lẹ́yìn ìgbà náà. Ohun mìíràn tí a tún rí ni pé Priscilla gbọ́dọ̀ gbà láti jẹ́ mùsùlùmí láti ṣe ìlànà wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Inú Ìyábọ̀ Òjó dùn débi pé ó bú sẹ́kún pẹ̀lú ọmọ rẹ̀ nítorí pé Priscilla Òjó yìí la gbọ́ pé ìfẹ́ àti ìbàlẹ̀ ọkàn pẹ̀lú ojúrere náà ni wọ́n fi tọ́ ọmọ yìí dàgbà. Bẹ́ẹ̀ bá wọnú fọ́nrán tẹ́ ń wò lọ́ọ̀kan yìí ẹ ó rí bí ọkọ rẹ̀ tá a pè ní Juma Jux yìí pẹ̀lú Priscilla Òjó bí wọ́n ṣe ń fẹnu kora wọn lẹ́nu tí wọ́n sì ń sun ẹkún pẹ̀lú Ìyábọ̀ Òjó pẹ̀lú. Àwa gbàdúrà pé k'Olúwa kó ṣe ìbáṣepọ̀ wọn ní ayọ̀, kí Ọlọ́run Olódùmarè kó fi ọmọ rere sí àárín wọn, èèyàn ní tí í ṣe adùn ìgbéyàwó. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ọkọ rẹ̀ sọ. Ẹ jẹ́ ká gbọ́ àwọn onírúurú àwọn ọ̀rọ̀ ìwúrí, ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ tó sọ nípa ìyàwó rẹ̀. Today I'm so happy I've married the woman that I love so. Yeah, and I come to realize love is not something so difficult. Maybe you didn't meet somebody that's made for you. Yeah, so I think she's my friend. Sometimes we fight, sometimes we laugh, but at the end of the day we miss each other. Sometimes we miss each other every time that we're not around. Kwa hiyo ni rafiki yangu sana, nampenda sana na amenirahisishia sana kwenye kazi yangu, kwa sababu hichi kipindi nimeandika nyimbo nyingi sana za furaha. Mimi maisha yangu naimbaga sana kwenye muziki, kama unanijua, nikiwa naumia naimba, nikiwa na furaha pia naimba. So amenirahisishia kwa sababu maisha yangu ndo naimba. I'm saying this kind, I mean, when I met you, it's so easy for my work because I always sing my life. If I'm sad, I sing some songs. If I'm happy, I sing happy songs. So this time, all my love songs were easy because of you. Because I'm happy. So, naimba nyimbo hii kwa mara ya kwanza kabisa. Manager ameniruhusu. Ni mpya kabisa, ndo leo mnaisikia watu wote. Haijatoka bado. Namuimbia kwa mara ya kwanza nyimbo. My mother-in-law, what I'm saying today, I'm gonna sing this song for the first time. It's not out yet. And Priscilla always make it easier for me because love is beautiful. DJ, let's go. Ayọ̀ ńlá lèyí tẹ́ bá rí bínú ọmọ Ìyábọ̀ Òjó ṣe ń dùn. Bẹ́ẹ̀ ni ó ń rẹ́rìn tẹ́ bá wo ìṣọwọ́rẹ́rìn rẹ̀ àti màmá rẹ̀, ó fi bẹ́ẹ̀ jọra púpọ̀. Àwa gbàdúrà pé k'Ọlọ́run kó ṣe ìdílé wọn ní ìdílé aláyọ̀. Ẹ jẹ́ ká tún wo díẹ̀ nínú ijó ọkọ rẹ̀. Ẹ jẹ́ ká wò bínú ẹ̀ ṣe dùn tó. Ẹ jẹ́ ká wò bó ṣe ń jó ijó yẹn, bó ṣe mú ọwọ́ ijó yìí. Kò ní jù báyìí lọ tá ò rí mọ́ lábala bí tá a wà yìí nípa ti àwọn òṣèré, nípa Ìyábọ̀ Òjó tí ó fa ọmọ fọ́kọ nílùú Tanzania ní ọjọ́ Sátidé tó kọjá yìí. Nìkáì ni wọ́n ṣe o gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí, òun náà sì ni wọ́n fi ṣe é. Bó bá ṣe ń lọ ní ìkànnì yìí, àwọn ọmọ àbùyín gbọ́, Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́ o, kẹ́ ẹ sì máa wò ó, ẹ subscribe sórí ẹ̀, ẹ like ẹ̀, kẹ́ comment. Nípa bẹ́ẹ̀ lẹ ti lè ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú nínú àwọn ìwádìí wa àti àwọn ìròyìn amúlùúdùn tí mú ní ẹni dùn. Mo wá gbàdúrà pé láṣẹ Òdùmarè, ohun rere báyìí kò ní tán lẹ́ẹ̀dẹ̀ gbogbo wa o. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run pé ìgbà wo ni ọjọ́ ayọ̀ tòun á dé, a gbàdúrà pé láṣẹ Òdùmarè àbá yín yọ̀. Ẹ má gbàgbé láti máa gbọ́ ìkànnì yìí, Ọmọ Aláṣẹ Media. Ẹ máa gbọ́, ẹ máa wò bó bá ṣe ń lọ o. Àwa ò ní jẹ́ kí tí yín ó di. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. A jọ pàdé láṣẹ Òdùmarè. Ire o, ire kàbìtì. Àtirẹ̀ tirẹ̀.
wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ bí ayé ń kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ. àti retí rẹ̀ o ọmọ aláṣẹ dìde. àti retí rẹ̀ o. àti retí rẹ̀ o ọmọ aláṣẹ dìde. Ó wá bá wa sọ̀rọ̀ wá bá ìjìnlẹ̀ wa sọ̀rọ̀ ká lè ìjìnlẹ̀ mọ bí ayé kọrí sí. ká lè mọ bí táyé kọrí wá sí. bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. àti retí rẹ̀ o ọmọ aláṣẹ dìde. àti retí rẹ̀ o ọmọ aláṣẹ dìde. wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ bí ayé ń kọrí sí. wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. ọmọ aláṣẹ. àti retí rẹ̀